tọdún tó kọjá ìrètí yìí ti ń bọ̀. Ibi ìsádìlì ẹ̀rù àti lẹ́wà lókè. Ọlọ́run ìgbàlà wa gbé ọ̀gá ọba títí láéláé, arúgbó ọjọ́, ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, nìgbìnìgbìn, awúwo má ṣe gbé, arúgbó ìgbàanì. Ọlọ́run tó wù nínú àánú rẹ̀ tó tún mú ká rí ọdún tuntun, ọdún 2024. Ògo ni forúkọ rẹ̀ o Ọlọ́run àánú, ọba tí ò ṣípò padà yé létí gbáròyé ènìyàn. Nìgbìnìgbìn, awúwo má ṣe gbé, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. A fẹ́ yìn ọ́, a fẹ́ gbé ọ̀gá torí ìwọ nìkan ni Ọlọ́run tó lágbára o. Òṣùbà